ọ̀gẹ́rẹ́rẹ́. ọpọ́n ọ̀nà sún. ta ló sún kàn. ó sún kan alágbára mọ́ mero. ẹ mọ̀ bá wa ká lọ. ẹ dákun bàbá Sádìwìn ọrin jọrin ọ̀rọ̀ àjọra sẹ́nìkan mọ̀ dúpẹ́ mọ̀tọ̀pọ̀ ni
ńgbà tẹ́ wá bá mi létẹ́ ní kí n fi ẹran bò yín láṣìírí pé ẹ fẹ́ ṣe ìnáwó mo sì gbé ẹran so fún yín ẹni bẹ́ẹ̀ bá ṣe ìnáwó tán jọ́ kejì o ẹ bá ń kówó mi wá ẹ dákun ìnáwó wá dọ̀sẹ̀ mélòó báyìí tí mo fi gbọ́dọ̀ rówó ẹran mi gbà mọ́ o. dákun obìnrin mi lẹ́lẹ́kìlò. ẹ ti fún mi lówó lójú oorun àbójú àlá. èmi èyí ṣàdéhùn kí n mọ̀ mu sẹ̀ ìjọ́ kejì mo ti kówó ẹran wá. èmi. bí mo ti ń bọ̀ ǹjọ́ náà ṣé baálé rẹ ò jíṣẹ́ ni. baálé mi èwo sáde ẹ̀yọ̀. ó ti di ìjọ́ kejì tí mo jáde nílé mo gbà lé yín wá n ò bá nìkankan mo bá sì ya ibi iṣẹ́ ọkọ rẹ mo bá mi ti ṣiṣẹ́ bá ní tò bá ń kó fún obìnrin rẹ owó ẹran rẹ rí o. òkú lẹ wá kówó fún ni àbáláyé lẹ́ẹ̀fì kówó fádé ẹ̀yọ̀ ni òfin ní jíṣẹ́ fún mi. ṣe bókù ni wọ́n purọ́ ọmọ adéyẹ kúkú ń bẹ láyé. adéyẹ gbowó lọ yín. òun ni mo kówó fún jákèjì mo jáde dákun wá mọ̀ sí ń jà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ̀rọ̀ dà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni èmi gan lè fi ibi tí mò ń lọ́lẹ̀ kájọ dé ọ̀dọ̀ rẹ̀ kájọ. ẹ̀yin ọ̀wà àdé járe mojú ajé kò ní sọ. ẹnlẹ́ o. ojàre bọ́ dákun ìwo tún lé ilé ìbí fún. mo ń dá ọgbọ́n sí kínní ní ibi tó yà yìí mo wá wò pé n bá tún mọ bí ó ṣe ká mọ kẹrù bẹ́ẹ̀ àbí kóhun ó sì mọ lò bí ibi táwọn ẹran rẹ̀ ó mọ̀ gbé. wàhálà ṣe wá rọ̀ lọ́rùn báyìí. ọ̀lẹ. n tó gbé fáwọn èèyàn pé kálẹ̀ lọ fẹ́ tó mọ ọ̀fẹ́ tó ṣe ó gbé fáwọn èèyàn pé àtò ẹ bá mọ kínní o ọ̀dà sẹ́wọ̀n náà ló tó gun páànù ló ṣe gbogbo ẹ̀fọ́ra rẹ̀. kí ló wá ń wí. bẹ́ẹ̀ náà ní jò ní ìmúdé ẹkùn ibi iṣẹ́ rẹ̀ ìwọ lọ ń lọ ẹ̀rọ ìwọ náà lọ ń ṣe gbogbo ẹ̀ gbogbo. òun yẹ̀yẹ́ má fẹjọ́ dín lọ. ẹ gbọ́ fún bá tó tónu èyí tó ẹ dákun ọ̀gbẹ́ni adéẹ̀yọ̀ fún ọmọọgbà tẹ́ẹ̀dẹ́ lẹ́ràn so o tẹ́ẹ̀ fi ń bá mi gbowó ẹran ọwọ́ tẹ́ẹ̀ fi gbọ́dọ̀ kó fún mi. owó ẹran. owó ẹran tí mo kó fún ọ pé o bá ń kó fún obìnrin rẹ lọ́sẹ̀ tó kọjá. èmi. ìdáhùn sọ fún pé ọ̀jẹ̀ jáde ẹ̀yọ̀ tèmi ẹ wà kó fún kọ́kọ́ fún mi kò tó bẹ́ẹ̀. má jiyàn má jiyàn ẹdúró má jiyàn owó. tí mo kó fún ọ 5,000. mo dáre adéẹ̀yọ̀ wọn kówó fún ọ lóòótọ́. ó kówó fún mi. sọ́tọ̀. mo kówó ọ̀hún sí o. mo kó mo ti rántí kò lè sọnù. mo rántí mo ti rántí. ọ̀tán. àní mo ti rántí. ewo bí tí adéẹ̀yọ̀ fi owó. ní bó ti kó fún mi èmi ń ṣe nǹkan lọ́wọ́ ni mò ń gbogbo tí mò ń kó jọ́njọ́ náà rè ló kó owó dé. ìwọ ọlọ́run ẹlẹ́dàá mi. dákun bí wọn bá wá yọ owó ńlọ ń bẹ̀ ọ́n kí làbá ti á máa wí. àwọn ò lè yọ lọ wọn ò lè yọ lọ nígbà tí èso owó èrú gbogbo wàhálà tí mò ń ṣe ìgbà mo lè ṣe náà mò ń ṣe yìí tó bá di pé. dákun kó kọ̀tọ̀kọ̀tọ̀ rẹ sọ̀ ń jàre gbogbo wàhálà tó ń ṣe tá ló ń ṣe wàhálà nítorí rẹ̀ dákun bí nǹkan mi bá wá sí ọ nẹ̀sìn irú wàhálà wo lo fẹ́ dálẹ̀ báyìí kí lo fẹ́ dálẹ̀ báyìí ní ọ̀lẹ ni wọ́n ọmọkùnrin yìí o ọ̀lẹ ni òsì mọ́ tó ń ṣe o. èmi ọ̀lẹ. ọ̀lẹ ni ọ́. n ò mọ tí mò ń ṣe. bẹ́ẹ̀ ni aláìmọ̀ tí ń ṣe ni ọ́ ọmọ tó ń ṣe. ṣé wọn náà mọ pèsè ni. iṣẹ́ ọgbọ́n tó wí. ìwọ ṣàṣe sùúrù. èmi ọ̀lẹ. ọ̀lẹ ni ọ́. ọ̀lẹ ni èmi. mo sọ wọn yọ sọ lẹni ọ òsì mọ tó ṣe pẹ̀lú gbogbo wàhálà tí mò ń ṣe. ó ṣe fúnra rẹ̀. tí mò ń kún torí rẹ̀. ṣé mo ránṣẹ́. lọ́wọ́ á pè mí lọ́lẹ̀. ẹgbẹ́ dẹ́kun èmi aláyè gbogbo bálabàlà. wá mi ó gbèsè rẹ̀ tó lọ dúró kó gbèsè rẹ̀. mo ń gbọ́. adéẹ̀yọ̀ ṣéwọ náà wá jóbìnrin ní. ṣé yọ mẹgba tí èèyàn mi ni. ń bu ọ̀dà. tí wọ́n bá bí ọ̀dà mo bá padà délé jẹ́ nbọ èmi ọ̀lẹ èmi ọmọ tí mò ń ṣe. kò sí lórí ọ̀rọ̀ yà bí mi. ọmọ tó ṣe é sì jọ mọ̀ pé ilé bá lápò tí jókòó sí. adéẹ̀yọ̀ ilé lọ́ọ́ bá mi. ẹ dákun torí Ọlọ́run. sọ ọmọbìnrin yìí ìṣòpọ̀ lóòótọ́ ni bọ́ bá mọ tí ń ṣe lóòótọ́ ńgbà wa mú ìwọ nìkan tó wa wàhálà mọ́ yà ìwọ ló ṣe yìí ìwọ ló sọ̀hún torí kọ́ mọ́ bá lè náwó yìí débi wípé a kówó fún ọ ọ̀wá gbàgbé rẹ̀ àì ní wọ́n ti ẹ̀ kówó ọ̀n lọ nínú. nínú mi bá fi dùn ọba wa sọ́lẹ̀ lára kó tó tó wẹ́gbẹ̀rún mẹ́rin mi kó tó kó fún ìyàwó rẹ̀ kí ló dé. bàbá ẹ pẹ́ fún wa o a mọ̀ rí n bá o ẹjọ́ ọmọ yín mo wá fi sùn yín o
kẹ́ẹ̀sì máa wo àpọ́n rẹ tó sùn lórí tara rẹ̀ ni mò ń lọ fún un àfi bó ṣe gbà sódì o ń gbọ́ mẹ́wù lòdì báyìí asọ́rin ní sólòwò gbọ́dọ̀ bá mi lé. kí lẹ fàdé bẹ́ẹ̀. ayé yín ọ̀dà bàbá o. ẹ lẹ bàbá èyí ló wà ẹ ó ti dà bàbá bàbá èmi ò lè bẹ́lẹ̀ ìjókòó. àní ọwá ń bí bàbá ẹ jẹ́ máa lọ inú burúkú ò ní bí yín ẹ jẹ́ máa wá ń bí. ẹ jẹ́jọ́ wá jókòó ẹ wá jókòó. ibi ń bọ̀ wá yìí dá. ẹ jókòó. olóhùn wọ́n lọ́mọ bá tiẹ̀ nà rú. ìyàwó rẹ lọ́wọ́ àfẹjọ́ ẹ̀sùn ní ìsìn ọlọ́run sì ṣe ìwọ náà ti di. ẹjọ́ àbòsí ló wá rò bàbá èmi ló yẹ kémi wá fẹjọ́ ẹ̀sùn èmi ò sì wá lẹ́jọ́ tí n wó rò mọ́ bí wọ́n bá bí ẹ̀dá bá mi nínú ilé bá mi nínú ilé kọ́ wá jẹ ìyálà yàrá. gbọ́ tẹ́mi yàrá wọn bínú bí ọ̀bọ̀nbọ̀n. kí lè yín owó mi ṣùṣù kó lè mi ọ̀lẹ kó lè mi aláìlérò èmi ni o ṣé n gbọ́ bàbá yẹn mi ni o kí ni tó ṣe tó fi. yóò mọ̀ dá fún yín ájò rẹ̀ náà mò ń ṣe ikú rẹ̀ mò ń kú lọ àwẹ̀ rẹ̀ mò ń gbà táwa wí tàìwí tí ń pè mí lọ́lẹ̀ ẹ ṣeun bàbá bẹ́ẹ̀ tí ń wò mí ọkùnrin tó bá ṣe bíi tèmi kódà ní ti ẹ̀ lérí fúnra mi ni mò ń fọ àwọn aṣọ mi n ò fi dà láàmú torí n ò fẹ́ kí wàhálà kó pin lẹ́mìí bàbá wa tún lo abọ́ kalẹ̀ tí mo bá mọ̀ pé ó lọ ọjà kó tó dé wọn ó ti kó wọn ó ti fọ̀ ẹ ṣe yóò léjì. n ò sún. àwa wò ó pé àyè kan wà tá a tún lè ṣe mọ́ ara ilé ọ̀dọ̀ wa pé bóyá a lè máa kó nǹkan bẹ̀ wà bí kó tiẹ̀ máa lo bẹ̀ bí ṣọ́ọ̀bù mo bá bọ́ nú odò mo bá kó yanrìn odò mo kó yanrìn fúnra mi náà mo fi yọ búlọ́ọ̀kù mo yọ búlọ́ọ̀kù tó ń gbò gbẹ mo bá mú sìmẹ́ǹtì mo pò ó fúnra mi mo pọn mi o n ò dá láàmú o mo pọn omi kalẹ̀ mo pò sìmẹ́ǹtì mo sì bẹ̀ sí to búlọ́ọ̀kù. ìwọ náà ló tó ń kó búlọ́ọ̀kù fún mi. fúnra mi mo ń kó. kódà ló ń lo owó tó rẹ̀. bàbá mo bá mọ́tò wò ní rẹ̀ àbí wọ́n ṣẹ̀ lọ gba Alagbara pé mo wá bá mi lẹ̀. ọ̀lẹ́ wọn. ẹ bàbá. ọ̀lẹ́ ni ọ. ẹ ń gbọ́. àlọ́ lè ní ọ ọ̀lẹ́. ọ̀lẹ́. ẹ̀dùn kí ni ẹ̀yin náà tún wù bàbá. ọmọ n tó ń ṣe. èmi ọmọ tí mo. ọ̀hàn gbangba pọ̀ ọmọ n tó ń ṣe. bẹ́ẹ̀ ẹ̀ gbọ́ àlàyé tí mo ṣe kalẹ̀. àlọ́ ọmọ n tó ń ṣe ọ̀lẹ́ ni ọ. ọ̀dà kí ni ìdí o. ọ̀kàrí ọ̀dà fún ìdí àìmọ̀ tó ń ṣe rẹ̀ pọ̀ ni. ìrora àwọn dìde tá a ní ọgọ́gẹ̀dẹ̀ a ní kí ọjọ́ gẹ̀dẹ̀ ogbó kan tó máa gé rọ́ ìwọ̀n kan ṣé èyí gbó báyìí tí ìjà ìta tó ṣe á tanù. akúlẹ̀ bàbá mi. ìdàdà ẹlẹ́dẹ́ o ẹ káàbọ̀ o ìdàdà ẹlẹ́dẹ́ o ẹ lẹ́. ẹ kọ́ ta mi. Bàbá mi oko tẹ́ ní ká lọ ṣe á gbìyànjú gan àti san oko ndélájì bó ṣe pọ̀ tóun a wò pé. ẹmúdélájì. amúdélájì a wò pé n tó kùn tẹ́ bá dọ̀la gbà tí èbá tó dédé sìn. ẹ bá dùn tán. bàbá mi nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ ẹ wo bí igi ọ̀pẹ tó rẹ́rì o ẹ mọ̀ pé akó kínní akó àwọn ọmọ sí abẹ́ igi ọ̀pẹ. bẹ́ẹ̀ nídìí rẹ̀. bí a ṣe kí àdábọ̀ báyìí pé ká sí àwọn ká gé ìgbìnrin tó wà ń bẹ àfi kúrò kẹnu. ewu jù ni bá a ṣe ń lé gbùrù àfi kóró nínú oko bàbá sí pẹ̀bí òkété ń dùn mí. tá a bá tiẹ̀ ṣeré kan jẹun ní lálẹ́ yìí. báàmì takọtabo ni tó gbéra tà tẹ̀lé agbègbè fẹ́lẹ̀ bó ṣe wọ́n wọ́n níbi ra báyìí ní kókó ó sá padà. wọ́n fẹ́ wọnú ra ẹ̀yin náà yà padà. ó sá padà. òkété ń dùn mí o. ọ̀dà bá ó tóbi. orí tó kẹ́ rí tó kẹ́. ó bá mi. ìwọ́dà. ọ wà nílé. wà nílé. ẹ̀yin ẹgbẹ́ mi ẹ pàtàkì. wo àwọn dìdìrín méjì tó dúró àwọn ọ̀lẹ́dàrún yìí tọ́lẹ̀ ti bá yé wọn jẹ́. kéwó nígbà o àwọn dìdìrín ọ̀lẹ́dàrún méjèèjì tí ó ti rí oúnjẹ tí òun ṣètò rẹ̀ lọ́wọ́ mi wọ́n ṣe oúnjẹ tí wọ́n mọ́ o wọn ò lóúnjẹ kankan tí wọ́n jẹ lálẹ́ yìí tí ó ti yọ ǹjọ́ kíjọ́ kí ló kọlù ọ́ kò sí nǹkan kan. ọjọ́ kọjọ́ tí wọ́n á tó sọ fún ọ pé wọ́n tọ́ sí oúnjẹ inú ilé yìí ni ó tó fún wọn ní oúnjẹ ó ti yọ ọjọ́ tó o bá sì ṣèṣì fún wọn lóúnjẹ tí mo kẹ́ fí báyìí tí mo ní kọ́ mọ́ fọ́ lóúnjẹ tó wá lọ yọ fún wọn lóúnjẹ
gbúrò gbé ọjọ́ náà ọgbọ́ ìgbà tó bá yẹ tó kọ́ bá palẹ̀ àwọn ọ̀gẹ̀dẹ̀ mọ́ wọlé ló ti yọ. ẹ jọ ẹ bá bẹ̀ wọ́n àwọn ọ̀gẹ̀dẹ̀ yóò dẹ̀ kú. sọ́nà mi ní òkú ọmọ. Yàkọ̀ sinmi díẹ̀. Àkọ́tí sórí iṣẹ́ tá a wá ṣe lẹ́nu. Ìlọ́po méjì tànà ìlàsẹ̀ o nítòkù tá a bá ti parí a tún bọ́ bòmí a tún lọ ṣe bóyá wọn ò ṣe kí a kú iṣẹ́ lónìí. ẹjọ́ mọ̀ kí wa ìlọ́kọ̀ méjì tàná láàṣẹ ìlọ́kọ̀ méjì tàná láàṣẹ wọn àmọ́ yẹn wọn sọ pé bọ́yá àṣìṣe àṣẹ bẹ́ẹ̀ mi ṣe wà yìí èmi ó sùn ní ìṣe nǹkan kan lónìí ara. Àkùtì so ò sí èrè wo sùn awásòkò wọn ti mọ̀ pé awásòkò wa ló sùn irú oorun ìyàwó nu Àkùtì dídé náà já lọ ṣiṣẹ́ jàre irú oorun òsì wo lọ fẹ́ sùn. ẹ ti bá mi lọ gidi. ọ̀dà ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí oorun tó fẹ́ sùn kò lè ṣe wá láǹfààní kankan èmi ọ̀rọ̀ ni wọn bá tó o bá lè ṣe èmi ó lo agbára mi màá ṣe gbogbo iṣẹ́ tó bá yẹ ká ṣe tí wọ́n fi lè kí a kú iṣẹ́ mo bì ọ́ nítorí Ọlọ́run má sùn. ọ̀dà kẹ́ ẹ̀ yá ṣe ni o ìwọ̀nba tí n bá lè ṣe kì í ṣe ìwọ̀nba wọ́n ti mú mi sí lórí náà báyìí lórí mi ló mọ̀ dàbí. ọ̀rọ̀ mọ́ bínú kọ́ o ọ̀rọ̀ mọ́ bínú kọ́ lílé èmi ò fẹ́ wàhálà mọ́tò wa. sáàdù lẹ́nu bí sẹ́yìn lọ. ẹ̀ẹ́dùn lẹ́nu tó bá dàbí ẹ̀ẹ́dùn lẹ́nu. ọmọ pàápàá rí eléyìí tó bá tó kó àkókò. Akulẹ̀ baba. Ṣé dáadáa lẹ́dí? Ẹ̀lẹ́ o. Ọ̀tàrọ̀. Pẹ̀lẹ́ o. Abẹ́ ìjìnlẹ̀ jókòó. Mo ṣe kíbi kan ní. Bá a ṣe ń to kóbọ̀ la rí lọ́ọ̀kan la ní pé ká wá wá. Ibi tá ẹ ti ní ká lọ ṣiṣẹ́ àti ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ mọ bí ìdí ọ̀pẹ olórí méjì ń níbẹ̀ la ti bẹ̀rẹ̀? Àwa kó lọ síbi gbẹrẹ tó wà níbi ìsàlẹ̀ odò. A san gbogbo ẹ̀ ibi tí yèsì wà lọ́nà bíi díròkò nù la san oko yẹn lọ a sá san gbogbo ẹ̀ gbogbo inú ẹ̀ gẹ́hùn gbogbo ẹ̀ la ti san a gbìyànjú gan a gbìyànjú gan. ẹ̀gbọ́n mi ò mọ̀ parọ́ ẹ̀wọ̀n gbogbo bí gbẹ́rẹ́ hùn gbogbo ibẹ̀ láti san gbogbo bí ọ̀pẹ àwọn ẹ̀gẹ́ hùn gbogbo ẹ̀ láti kíkà bá mi àṣìṣe lónìí láti gbé tá a ti ń san oko torí yàtọ̀ a gbìyànjú. Káàbọ̀ ẹ̀lẹ́ ẹ̀yin ọ̀lẹ́ dànù wọn ọ̀lẹ́ dànù tí ọmọ tọkàn tí ọmọ títí ẹ kórè burúkú yìí kó wájú mi ẹ bá wọ́ burú dáadáa kó wájú mi tí wọ́n lè ti bá yín jẹ́. orí yìí burú mo yẹ kó wájú mi. ìwé ìwé kó wájú mi kó mọ̀ bá ìṣe ni. kẹ́kẹ́ la sí. olùkórè rẹ burú ọdún bínú pé kí lẹ sí ẹ̀yin ọ̀lẹ́ dáadáa yìí. wọ́n ṣẹ́ gbẹrẹ wọ́n ṣẹ́. Nígbàjẹ́ wa ń tà láti Yorùbá nìkan ṣe. àlẹ́ àlẹ́ sí nǹkan kan lórí mi sẹ́ ẹ dákun kókó wá jókòó báyìí náà kàtẹ́ kó mo lè wà èmi àpótí o mi ṣe nǹkan kan
kò sí kankan. ẹni dáadáa kù kò fẹ́ sọ ọ̀rọ̀ kan ni o ọ̀rọ̀ yẹn sì ti gbé mi lọ́kàn tipẹ́tipẹ́. yàwó. dákun ṣé bàbá wa Ògúnṣakin sáwọn náà bí wa sá èmi ò rò bẹ́ẹ̀ o tó tá gbélé àmọ́ gbé ni tá gbé tọ̀hún àmọ́ gbé ni lérí kẹ́nẹ́ èmi ò rò pé àwọn ló bí wa o èmi ò rò bẹ́ẹ̀ o mo sì mọ̀ wípé tá a bá dúró tá a bá ṣe nǹkan kan mọ́ tán bá dé wọ́n ju olè bàbá wa fún wa tó bá sì já wọn náà ló sì bí wa náà wọ́n jà á mọ̀. àkótí èmi ò lè dáhùn sí ìbéèrè burúkú tí ò ń béèrè lọ́wọ́ mi bí wọ́n ṣe bí ọ ní wọ́n ṣe bí èmi náà ìgbà tá a dàgbà tá a gbọ́njú la mọ̀ pé bàbá wa rè ìyá wa rè àmọ́ ọ̀rọ̀ tó ń sọ èmi náà fara mọ́ tó bá wù wọ́n kí wọ́n wáko wọn ò bá mọ̀ wà tí wọ́n bá dénú oko tí wọ́n rọ́wọ́ ọ̀sẹ̀ wa bóyá wọ́n pè àlọ́ máa lé ní bóyá wọ́n sì júwe bàbá wa fún wa ni. ẹ̀gbọ́n mi oorun tí ìrí sùn nígbà tẹ́ ń pààrọ̀ wà orí ibú fún mi lọ́jọ́ kìnìún àná òní ní wọ́n sùn. gbogbo oorun tó o bá fẹ́ sùn ọ bá sùn kọ ọ̀tọ̀ lé èmi náà ò ní sí iṣẹ́ kankan ìsìn ní pààrọ̀ wà fún ọba wọ̀ wọ́n wa kó bàbá wọ̀ wọ́n mọ̀ wà àwọn ni wọ́n mọ̀ iṣẹ́ la ṣe lọ àmọ́ ṣe náà ni. èmi ṣe wò pé bóyá wọn ò kí a kú iṣẹ́ tẹ́lẹ̀ ni mọ̀ pé wọn ò ní kí a. ẹ kú iye bá tẹ́lẹ̀ o ẹ kú iṣẹ́ o bọ́lá ẹ kú iṣẹ́ náà ni. ẹ jẹ́ parí bí. kí ni. a kàn sí mi díẹ̀ ni ibà ká sì bẹ̀ ibà ká. ẹ ká sàárọ̀. ẹ ṣe rí bíbá tí mo bá yín òní gan lẹsẹ̀ wá ṣiṣẹ́ báwọn ìdí rèé o ṣé bẹ́ẹ̀ ń lẹ́sàn kó lọ báyìí ẹ̀yin lẹ́sàn kó lọ báyìí ẹ̀yin lẹ́sàn tí èdè ọ̀hún ṣé bẹ́ẹ̀ ń lẹ́sàn ẹ wá ṣàkónú kí lè yìí ẹ̀gẹ́ rèé o ẹ̀gẹ́ ń bẹ lóko ebi ń pa wá nulẹ̀ àwa lọ fowó ra gàárì ètò ẹ fi wá fàyè lẹ́njọ́ kan kẹ́ ẹ wẹ̀gẹ́ kẹ́ ẹ fọjọ́ kan sanko tàbí kẹ́nìkan ọmọ sanko kẹ́nìkan ọmọ wa ẹ̀gẹ́ kébi ọmọ fi pa wá nulẹ̀ ẹ̀yin méjèèjì ẹ wá ń ṣiṣẹ́ ọ̀lẹ ẹ kàn sá wà ń sanko dàálẹ̀ ebi wá ń pa wá nulẹ̀ onílẹ̀ ṣiṣẹ́ báwọn iṣẹ́ tẹ wá ṣe lónìí báwọn ẹ̀gẹ́ nìkan lẹ́wàá wà. ó yẹ báwọn ẹni làákàyè iṣẹ́ ẹ̀jí kò jù báwọn lọ ẹ bá mi lé. ẹ̀yin ẹ máa sanko kí ni ọmọ wúlò ẹ máa sọ. jáwọ́ gẹ̀ta wà ní. alẹ́ máa sanko kí ni ọmọ wúlò. so o ti rí alágbára mọ́ mẹ́rò. bàbá ọ̀lẹ. bàbá àyálà ìyá ọ̀lẹ ni. ọ̀lẹ àfàyè. bàbá káti ẹ̀ ni mo gbà ṣùgbọ́n ṣé ó yẹ kó bá mi sọ gbangba ojúkójú làwọn èèyàn máa fi wò mí. bàbá èmi tiẹ̀ mọ̀ bá sọ gbangba ni torí tí wọn bá sọ gbangba kó sọ dìjà bó ni ó ṣe lérò àti débi yóò wá fetí ara rẹ̀ gbọ́. ọ̀kàrẹ̀ bó ti yọ sọ fún ọ lọ sọ fún ọ. téèyàn bá ń ṣiṣẹ́ ó yẹ kó máa mọ bó ṣe yẹ kó ṣe é nígbà tó o bá fi gbogbo ara ṣiṣẹ́ nígbà o bá wá rogún sí ọ̀la àtọ́dà rẹ̀ sí ọ̀la ṣébi tó o fẹ́ ṣeun ṣó lè yọrí rẹ̀ tó o bá sì yọrí rẹ̀ ṣó lè lò. bàbá ayé yín ọ̀dà ìtì mọ̀ wà ń tẹnu mọ́ fún gan-an. ìyẹn ní àgbẹ̀ tó lóun ó fi òun òròkò yìí dáadáa ń dógó ọmọ pé bẹ̀rẹ̀ ní òfìlú gbogbo ẹ̀yìn ni ó ti kájọ. mo wá joyè alágbára máa mẹ́rù. bàbá ọ̀lẹ. bàbá àyálà ìyá ọ̀lẹ tán ni bàbá àyálà ìyá ọ̀lẹ lọ́nlọ́ ìní kíyèsára o kìràkìtà ọ̀mọ́là ká ṣiṣẹ́ bí ẹrú ọ̀dà nǹkan kan fún ni. mo lágbára wọn ò mẹ́rù. mẹ́rù ni bọ́ ọ bá fèrò sí yóò rọrùn ju tó ń ṣe lọ. mo wá joyè alágbára máa mẹ́rù. bàbá ọ̀lẹ. ìdí nu o pé ìyàwó rẹ ọ̀sẹ̀ o kò sì bú ọ. mo ní
ká ní a lè gbájá sórí àga gẹ́gẹ́ bí kánsílọ̀ ni ìkànnú ajá bàbá Túndéhùn làbá lọ mú ká wá gbé sórí àga kọjá kánsílọ̀. ajá sàn ju Rótìmí ọmọ tìyín lọ láti ṣe kánsílọ̀. irọ́ o ajá sàn ju Rótìmí ọmọ tiẹ̀ lọ. Rótìmí náà ni mò ń sọ ọmọ yín ni nà ó ṣé mi bímọ ni ẹ̀yin lẹ̀gbọ́n mi ẹ̀yin náà lẹ lọ́mọ. ọmọ rẹ wá ní lọ́wọ́ tá a wà yìí. kàtígórì ajá lẹ gbé Rótìmí lọ. ajá gan tún sàn jùlọ ajá sàn jùlọ káwa májá gan ká fi ṣe kánsílọ̀ ọtí àlọ́run. bọ́dá Adéẹ̀yọ̀ ló wà wájú àbúrò yìí. mo ní wọn ò rí ọ àbí mo sọ fún ọ pójú mi fọ́ ṣé mo ní wọn ò rí ọ ni. ọ̀rọ̀ yẹn rí bákan létí mi pé ẹ sọ pé ajá sàn ju ọmọ mi lọ. ajá ni kánsílọ̀ wà báyìí ajá ni kánsílọ̀ wà báyìí. bọ́dá ẹ ń fi Rótìmí wé ajá.